ó tó gẹ́ àdúrà. Fún Olúwa ìwọ ọkàn mi àti ohun gbogbo tó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. A gbé Ọlọ́run wa ga lóòrọ̀ yìí, òwúrọ̀ ọjọ́ Wednesday tí í ṣe ọjọ́rú, tí í ṣe ọjọ́ 14 nínú oṣù ìkíní yíya 2026. Bóyá máa jáde lọ lónìí, o mà ní jáde lé kú lọ́wọ́, mo lóòní jáde lé àrùn lọ́wọ́. Agbára yóò ní ká ẹ, ó ní ṣìṣe, ó ní ṣẹ̀ṣẹ̀ gbé, ó ní ṣìrìnrìn, ó ní mámú bọ́, ojú ẹ ò ní rí bí, ó ní fìpọ́njú lọ́jọ́ ayé ẹ̀, ó máa dùn fún ẹni, ọ̀nà àlà fún ẹ, ògo rẹ̀ á búyọ. Mo gbàdúrà lónìí lágbára Jésù Kristi, ọ̀nà àlà fún ẹ, ilẹ̀kùn tó bá kàn lónìí Olúwa ṣí sílẹ̀ fún ẹ, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìdùnnú, ilẹ̀kùn oríire. Ayé ò ní ta ẹ́ lọ́fà, ó ní bẹ́kún sọ, ní bẹ́kún jí, ó dẹ̀ ní fojú sọ́kú ọmọ, ò ní fara gbàgbọ́ ọmọ. Àlàáfíà Ọlọ́run yóò máa bọ́ gbé, ìbàlẹ̀ ọkàn jẹ́ tiẹ̀ hàn, ó dẹ̀ ní ṣàìsàn, ó ní dòkú, ó ní dálárù káàkiri hàn, ayé ò ní tọrọ kú fún ẹ. Jésù Olúwa wa, àmín. Brethren in the Lord, our topic for this morning is promise kept. Promise kept. We look at 1 Kings chapter 5 verse 12. And the Lord gave Solomon wisdom, and he promised him, and there was a peace between Hiram and Solomon, and they two made a league together. This is the word of God. Brethren in the Lord, the God we serve is a God of truth. He does not change his standard, and it is easy to make promise, but it is not so easy to fulfill them. Yẹn ni pé ó rọrùn láti jẹ́jẹ́, ṣùgbọ́n láti mú ẹ̀jẹ́ yẹn ṣẹ ló nira fún ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, bí ẹ ti ń gbọ́ mi ní òwúrọ̀ yìí bó ti ń jáde lọ, ẹ̀jẹ́ wo ló ti jẹ́ fún àwọn ènìyàn ṣùgbọ́n tó jẹ́ wípé kò wá sí ìmúṣẹ? Ọ̀pọ̀ ló jẹ́ wípé bí àjálù, bí ikú tàbí nǹkan kan bá ṣẹlẹ̀ sí àwọn ọ̀rẹ́, oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n máa jẹ́jẹ́, máa tọ́jú ẹ̀yin ọmọ, àní fi sílẹ̀, àìbókún rí mi, ṣùgbọ́n ọjọ́ yẹn ló mọ́ ohun. Lẹ́yìn tó bá ti jáde ń bẹ̀, ẹ̀jẹ́ yẹn ò múṣẹ mọ́. Abálájọ tí nǹkan ò ṣe rójú, tí gbogbo nǹkan tó ń dàrú fún ọ nítorí àwọn ẹ̀jẹ́ tó ti jẹ́, òfọmọ ọlọ́mọ lọ́kàn balẹ̀, ó fi ìyàwó oníyàwó lọ́kàn balẹ̀ ní nǹkan tó mọ̀ pé you cannot do. Brethren in the Lord, it's not yet too late for you. As you are listening to me this morning, God is there for you. Solomon prayed to God by sacrificing 1,000 cows to God. He did something exceptional, unimaginable, asking him for wisdom, and God granted him immediately because he impressed him. Also, Solomon did not ask for more than one thing from God. He only asked for a wisdom. Exactly, God gave him wisdom, understanding, knowledge, honor, and prosperity. God promised Solomon and keep his promise. Brethren in the Lord, this morning,
Are you expecting anything from God? Has God promised you anything which He has not fulfilled? Don't lose hope. Have it in mind that God will fulfill His promises. But also, take note of anything that can aid the promises to pride. The fulfillment of God's promises can be delayed and cancelled. Therefore, avoid doing things that can tamper with God's promises. Keep waiting. Be patient. Don't get weary. God will fulfill His promises over your life. Ọlọ́run aláàánú ni. Gbogbo àwọn ìlérí tó ṣe nínú ayé rẹ yóò wá sí ìmúṣẹ. Torí Ọlọ́run lọ́ba tí ṣe ìlérí tí sì mú ìlérí ṣẹ. Ní òwúrọ̀ yìí ní agbára Jésù gẹ́gẹ́ bó ṣe ṣe ìlérí fún Sólómọ́nì. Ó ní kí Sólómọ́nì béèrè ohun tó fẹ́ lọ́wọ́ òun Ọlọ́run. Sólómọ́nì ó béèrè ọgbọ́n, ó béèrè ìmọ̀, ó béèrè òye. Ọlọ́run sì wá fi àwọn nǹkan tó kù ó fi kún fún, ó fún ní ọlá, ó fún lókìkí, ó fún ní ọgbọ́n ńlá látòkè. Ẹ̀yin náà bí o ti ń gbọ́ mi lóòrọ̀ yìí bó ti fẹ́ máa jáde lọ, mo gbàdúrà ní ẹ̀mí mọ́ Ọlọ́run yóò máa bá ọ lọ. Fìyèdénú báwọn èèyàn bá fẹ́ wá ẹ níjà lónìí, mo rọ̀ ẹ́ fìyèdénú torí kọ́ má bàa fi ọgbọ́n wẹ́wẹ́ tí wọ́n kàn fi yí ẹ láyé po wá sọ ẹ́ dá láìmọ̀ ṣe. Arákùnrin àti arábìnrin ní sùúrù, fi gbéraga sílẹ̀, má gbéraga mọ́, bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Ẹ̀yin ọmọ Ọlọ́run, èmi ò mọ ìṣòro ayé rẹ o. Ọlọ́run Olódùmarè kò gbàgbé rẹ, yóò sì dá ọ lóhùn. Mo gbàdúrà lóòrọ̀ yìí Olúwa yóò dá ọ lóhùn. Ìrìn àjò ẹ yóò yọrí sí rere. Àánú Ọlọ́run yóò sì máa bá ọ gbé. Jésù Olúwa wa. Lábẹ́ àánú, ààbò, ìpamọ́, ìkẹ́, ìgẹ̀, àtòrè ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè ni mo fara àtọkọ yín sí. Kó lu akóbùsì fi kó pa imọ́. Kó lu Ọlọ́run Olódùmarè kó wà pẹ̀lú ẹ, kó di ọmú, kó ṣẹ́gun fún ọ. Ìyà ò ní jẹ ọ́, òṣì ò ní ta ọ́, ó ní tàràkà kú, wàá dẹ̀ làlùyọ. Jésù Olúwa wa.